yìí ló wà ní ẹni ọlọ́wọ́ a gbogbo gbogbo kí wà ní tí wọ́n ké mẹ́wàá ní ariwo tí yìí mẹ́bí wà ní mẹ́ títúrú ẹ̀ ṣìyà ní sáyà káwọn ẹ̀kẹ́ ẹ̀rẹ́ pé yẹ ẹ̀mẹ́ títúrú ẹ̀ ẹ̀yìn ayé tí yìí kí ẹ̀ kò ní ṣe kí ẹ̀ kò ní ọjà rà ní yìí ló wà ní ẹkù lé ọ̀ kí ẹ̀rọ tí ọlọ́wọ́ pẹ́ ká fún àtọ́lẹ́ tó kò ṣe lè yà lẹ ẹjẹ ìjọba ó kò kó kí ó zù kí ó tọ̀ ọ́ wọ́n sà ń fi ló wa rí. ṣùgbọ́n ọ̀rẹ́ kìíní sí dára ẹsẹ̀ tí a ti wù sí gbọ́ gbogbo ẹ̀ṣẹ̀ ìyá ló bá ṣe tó. ṣé ló wà tó ń rìn sí àpá bí iye tó tọ̀ yìí tó yàn ẹjọ́ yàn yàn ló. Yóò lọ bẹ̀rẹ̀ pé wọ́n kó ti yá pẹ́ẹ̀lú bẹ̀rẹ̀. Fádé wa ta ní ilé sí kò sí à. Fádé ta ní ilé ọba ṣe ló fi mà. Fádé ọ̀fẹ́ mà rẹ̀. Ṣé wọ́n gbé ọmọ rẹ̀ ṣẹṣẹ́ ní ọmọ tẹ̀lé lọ́wọ́ ẹ̀ ṣẹṣẹ́ ní ọmọ tẹ̀lé lọ́wọ́ ẹ̀. Ọwọ́ mi ti kúlẹ̀ lọ́ra lọ wù. Ṣé wọ́n á yẹ kúlẹ̀ lọ́ra lọ wù. Lọ́wọ́ pé kí wọ́n ti ní mọ̀ bẹ̀rẹ̀. Jẹ́ àkàìtọ́ Fadi jaga malam. Kadang-kadang, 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 Fadi jaga malam.